pọ̀ fún ọ. Jésù ní wá sí ọ̀dọ̀ mi kò sí mi. Àárẹ̀ mú ọ, ọkàn rẹ kò rúru, sọ fún Jésù, sọ fún Jésù. Ìjọ tó ti ń bá wọn èèyàn sọ kí lọ́ọ́ ṣe sí. Ìbánújẹ́ bo ọkàn rẹ mọ́lẹ̀, sọ fún Jésù nìkan, òun ló lè ràn ẹ́ lọ́wọ́. Sọ fún Jésù, sọ fún Jésù, òun lọ́rẹ́ tí o mọ̀, kò sí ọ̀rẹ́ tàbí èèkàn bí rẹ. Sọ fún Jésù nìkan. Kí ló tún dá ọlọ́kàn rú ọ̀rẹ́? Kò máa ṣòro f'Ẹlẹ́dùmarè. Ìwọ tó ń gbọ́ mi tó ń wò mí, ṣáàtì nígbàgbọ́ nínú àdúrà rẹ o. Ọ̀rọ̀ rẹ á dayọ̀ wọn kálẹ́lúyà o. Ìwọ ló lè ṣe é, mo dẹ̀ mọ̀. Jésù, nínú oṣù tuntun yìí, ìwọ ló lè ṣohun tọkàn mi fẹ́. Ayérayé Ọlọ́run ìyanu, gbanigbani tí à ń sáyà, gbanigbani tí à ń sáyà, Ọlọ́run gbọgbọrọ tí ìjọba rẹ̀ nínú ọ̀fìn. Mo rí ní sókè kí n ga ju ayé lọ, torí òkè lókè lọ́kàn mi fẹ́. Ìwọ Olúwa ló sì lè ṣe fún mi o. Ìwọ ló lè ṣe o. Mo dẹ̀ mọ̀, mo dẹ̀ mọ̀, mo dẹ̀ mọ̀. Ìwọ ló lè ṣe ohun tọkàn mi fẹ́. Kí ló ń fẹ́ nínú oṣù tuntun yìí? Sọ fún Jésù, á ṣe fún ẹ. Abániṣe ni, kì í dójú tì mí. Ó láwọn tó bá gbẹ́kẹ̀lé mi, ojú ò ní tì wọ́n láyé. Bẹ́ẹ̀ ni, kí ilẹ̀ ò lè ṣe, ọba dání máa gbàgbé ẹni. Kí ilẹ̀ ò lè ṣe, kò sóhun tẹ́ ò lè ṣe. Àhé, kò sóhun tẹ́ ò lè ṣe, Olúwa. Àhé, kò máa sóhun tẹ́ ò lè ṣe, o bàbá. Ìṣòro wo ló ní tó ń dà ọ́ lọ́kàn rú? Kò sóhun tó Olúwa ò lè ṣe. Nínú oṣù yìí, Ọlọ́run máa ṣe ohun tuntun nínú ayé mi àti ẹ̀. Sọ pé Olúwa, ṣé o, ṣé o, ohun tí yóò máa yọ̀ mí kún o. Ṣé o bàbá, mo ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé kó bá mi ṣe. Aṣílẹ̀kùn ayọ̀ fẹ́mi àti olóṣù. Mo ti bá Jésù sọ̀rọ̀ pé kó ṣe yọrí. Jésù, ọmọ Ọlọ́run o, ayé ti mọ̀ mí mọ́ o, wá bá mi ṣe. Ṣílẹ̀kùn ayọ̀ mi bàbá, ṣílẹ̀kùn ayọ̀ mi. Ìbánújẹ́ ò jẹ́ kó dínà sílé mi o. Lóṣù Ọlọ́run máa múnú mi àti ẹ̀dùn lórúkọ Jésù. Wàá múnú mi dùn bàbá onílé ayọ̀. Ọ̀rọ̀ ayọ̀ mi o, má jẹ́ kó pa mí lẹ́kún. Olúwa máa múnú mi àti ẹ̀dùn lóṣù. Á ṣílẹ̀kùn ayọ̀ fún wa lórúkọ Jésù. Àmín.